Hmm. Ọlọ́run Elédùmarè, o ò sì dákun kó o má wò wá níran. Adániwáyé, o ò sì jọ̀ọ́ kó o bójú àánú wolẹ̀ wa. Bóun gbogbo ti ń lọ yìí, ó tojú sọ́mọdé, ó tojú ságbàlagbà Ọlọ́run ọba. Ẹ̀yin náà ẹ wò ó. Ó di wípé ipá ò fẹ́ ká àti ra odidi àgbàdo ẹyọ kan mọ́. Ó di wípé a tó ti ń gé àgbàdo sí méjì tà. Bẹ́ẹ̀ Yorùbá ní bí bá kò nínú ìṣẹ́bùṣe, Ọlọ́run dákun má wò wá níran. Wo ilẹ̀ wa sàn. Ohun tó ń ṣẹlẹ̀ lásìkò yìí kò yé ọmọdé, bẹ́ẹ̀ kò yé àgbà náà. Ayé ìjọ́un, òun lọmọ mi sóyó. Àti bí ọmọ léèrè bóyá ó ti jẹun láyé tá a wà yìí gan-an, ó dìyọnu. Ìgbà tí ó ti sọ baálé ilé di awakọ̀ lọ́ọ̀dẹ̀. Ibi abálẹ̀ yìí dé, ó ti sọ ìyálé ilé dòròmọdìẹ nínú ilé. Nígbà tí baálé ilé bá rò ó títí, a ní nígbà tí awakọ̀ pààrọ̀ jíà, ìyálé ilé náà sọra rẹ̀ dòròmọdìẹ, a ní sí o. Ọlọ́run dákun, àfọlá rẹ bẹ̀ ọ́, àforúkọ rẹ bẹ̀ ọ́, àfohùn gbogbo tó o fi ń jẹ́ Ọlọ́run bẹ̀ ọ́. Bẹ̀ ilẹ̀ wa wò, síjú àánú wò wá, dákun má wò wá níran. Ìyà yìí pọ̀.